Ojúmọ́ ló mẹ́ lóde tòní o. Ẹ má jíire lóko lé. Àfèrèmọ̀nìjò jíire nísàrẹ̀. Tó bá wẹ̀ mọ́ kó jíire bó sì wà fèrèmọ̀nìjò bó jíire. Bọ́mọ́tọ́lá ní Àníkẹ́ bá ti jíire àbùṣebùṣe. Ọmọ Ṣaléwá lọmọ ọlọ́jọ́ bíi tèní. Ọdọọdún ní sápé rúwé, ọdọọdún lè rúwà ń wà, ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ bọ́dún bá ti dé pèrègún àmàwọ̀ tútù wá sílé ayé. Àníkẹ́ o, ẹni bá ní o mọ̀ ṣe tẹ̀mí ibi dandan nílé olúwa rẹ. Ọmọ mẹ́wàá lákàbó nítọ̀hún, ikú apá méjì akẹjọ, àwọn àṣẹ méjì akẹfà. Àwa kọ́lé méjì sínú gbóréré, ẹranko ńlá àmọ́ rímú bisata. Àníkẹ́ o, mo lọ́mọ bẹni, ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ wọn á ti máa bẹ̀nà. Ayé ò ní pa kádàrá rẹ̀ dà sáìdá, ọmọdé ni ó kórí kó dà ó lágbà kó tára wájú kó jara wájú lọ. Àníkẹ́ o, ilẹ̀ oṣù ọmọ akẹsàn, ọmọ ọlọ́kọ̀ tó níṣẹ́rí, ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò, ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ tí ń ṣèjì gbàrà lẹ̀kẹ̀, àgbèdègbèdè ọlọ́kọ̀ àtàyànbẹ̀yànbẹ̀ lójú omi, ọmọ káfí ọ̀pá wà káfí àjẹ́ wà káwá bò gèdègèdè ọwọ́ wà délé ìṣẹ́rí, ọmọ irinwó ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́. Èmi ò lè kí akẹsàn kí n wá ṣépè sára mi, kí n rówó kí n rọ́lá kí n wá rọ́ṣù. Ọmọ akẹsàn ọmọ ajé òun òjé, ọmọ àgbò dúdú bọ̀lọ̀jọ̀ tí bàbá yín mú wọnú oko lọ́jọ́ sí tó sì di funfun. Àníkẹ́ ọmọ wọn nídìí mú Àwórì, ọmọ akérèlé bí òun. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀